bẹ́ẹ̀ yìí lọ́mọ ewu ní ìwérí o tí mo kàn lọ́nà Ejigbo ń jọ sí bébí ewu lóbìnrin ló tọ́ mo lẹ́ẹ̀ gbọ́dọ̀ mẹ́mọ́ ọ̀pẹ ìbáṣe òdìyàn lówó yín dàgbà mo lẹ́ẹ̀ gbọ́dọ̀ mẹ́mọ́ ògùrọ̀ ìgbà tẹ́ mẹ́mọ́ ọ̀pẹ tẹ́ẹ̀sì mẹ́mọ́ ògùrọ̀ kí ni ìgbàgbọ́ ní kẹ́mọ́ sí rìn nílẹ̀ bàbá tí wọ́n gbé dìyín lọ́mọ sí bẹ́ẹ̀ yìí lọ́mọ ewu délé o ọmọ ewu délé ewu dàkísà ọmọ adájọ́ jiyàn ọmọ adájọ́ jọrẹ bẹ́ẹ̀ yìí lọ́mọ ló sàbọ̀nù o ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni bẹ́ẹ̀ yìí lọ́mọ àti díjẹ̀ gbìn ilé ọmọ olómi mẹ́ta yàdí wọn nínú ọlá ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni ara mẹ́lúmẹ́lú o aró olúburú sá aró odò tí ń jòlù pọ́n létí omi bàbá yín ti nílẹ̀ wọn ò gbà kọ́ sú nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni ọmọ táyé lòlú mo ló kú ọdún ọmọ kẹ́hìndé mo ló sì kó àṣeyẹ ni ẹ̀yin ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba oúnjẹ tán bá ní ìta ní kọ́ ibi kí n látẹ̀kan ẹ̀mọ́ ọ̀pẹ́ adésínà lèmi jẹ́ abíbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.